o ti sele niyan o ajodun akoko ti ijo CAC oke anu eti o waye ni eka ijo wa to wa ni opopona ile awirere ile ra ogun bado iseyan Oyo State le ti o waye ni ojo 15 osun kesan odun ti a wa nibe ye ni dede agogo mesan owuro ni ajodun na yo bere o olugbalejo wa ni baba wa wo ni ajin ni dede nga samelo ludepo ke ba se wa adara fun o elu elu wa ni 08038935883 tabi 08025401 gbogbo yi la pe o Jesu ni Oluwa. Ṣùgbọ́n tó kú orí àánú gbà. Hallelujah. Báwo, a ń lọ sọ̀rọ̀, ọmọ ọ̀sẹ̀ ń lọ sọ̀rọ̀, tọdún rẹ̀ pọ̀ tàwọn ẹ̀kọ́ o, a ń lọ sọ. Lọ́bì àánú ló sọ̀rọ̀ pẹ̀lú. Àánú ló sọ̀rọ̀ pẹ̀lú. Nípa àdúrà rẹ̀ pọ̀, nípa àwẹ̀ rẹ̀ pọ̀. Mọ́mí ìwà mímọ́ ò ní ìwà mímọ́ ní ògbọ́ àbí ó ní ó mọ́ pa. Psalm 62 verse 12. Nígbà tí àánú bá sọ̀rọ̀ pẹ̀lú ní ògbọ́ Olúwa ti rẹ ní àánú ó yá. Olúwa ti rẹ ní àánú. Ìwọ sọ fún oníkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀.